Ikoro duwa ga o, ewa kori kia wan baba to bi iloma o. Ikoro duwa ga o mwe luku mede mede. Iruma letin fele ja, ake nungbo keru o para nungbo. Ake lono keru o para ona. Asale jenge bi eni ti koro biniri. Bi ogun bi ogbon, aya mbe lo dede baba wan. Ilu ti o lala baru, imbi gbogbo wan lo ga. Omo alage mo merin di logun. Omo ni gbogbo ajoji obodo wo ajoji to ba won gboro yo de ni agbara omo oju koju ti o jo ti gbin merin ni ti gbin meji ni teyan ikorodu oga omo aleri ku gbogun omo ka fowo wa ka faje wa ka fo gedegede owo wa adese ni ma de ikorodu oga ilu kekere to julu banta banta lo omo awaye ma ba ti ise wa omo mole afeleja ni won ki won ile baba to bi yin lomo.